èmi kàn lé mo bọ́ bẹ̀ ńlẹ̀ mo ń jẹ́ ẹlẹ́jọ́ dáa fún mi o pọ́pọ̀ bẹ́ẹ̀ mo sì ń jẹ́ sọnárébù ṣe ìlẹ́dún mẹ́ta ṣe náà jẹ bàbá mi. Bẹ́ẹ̀ ṣe kúlẹ̀ ara yín lọ́la ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Ẹ má borúkọ dé fún mi jẹ́ bàbá. Ìjẹ́ mo ti ní lọ́kàn bí parí pàṣẹ bóyá lọ́dọ̀ balẹ̀. Kò ní mímì pàṣẹ ti dọ̀ balẹ̀ ẹ̀fẹ̀ ní ìkan rí. Kò ní mímì bí bá ti dọ̀ balẹ̀ ẹ̀fọ̀ ká jùbọ́lá. Kò ní mímì ẹ̀ o. Ẹ̀yin tẹ fẹ́ àmì Yéṣu ìyẹn máa ṣe mí. Ẹ̀yin tẹ wọ́n fẹ́ràn máa ṣe bẹ́ẹ̀ ló ṣe gbàdọ̀ balẹ̀ bẹ́ẹ̀ máa ṣe kú. Àbẹ̀yìn Yéṣu pé jọ̀wọ́ ẹ máa wà fún ìwà fún. Ẹ̀jẹ̀ Pasuma fans club táyé lónìí dẹ̀ lámọ̀. Ẹ̀jẹ̀ Kọ́lẹ́sì fans club Pasuma lónìí dẹ̀ lámọ̀. Ẹ̀jẹ̀ Tàláyélúwà àwọn fans tó náà bàbá ní Yéṣu ló náwó fún wa o. Bí àṣàpá bàbá sílẹ̀ ṣe jẹ pàdé tó tó bá lọ náwó fún Pasuma o. Inú mi á máa dùn. Bọ́lá làwọn máa lága tó bá náwó. Bọ́lá táwọn ẹni sílẹ̀ èèyàn gbogbo wa. Ẹjọ́ ó ti tó báyìí. Ó ti tó báyìí. Iṣẹ́ tá a ṣe dàbí dé London. Dàbí kọ́lé dàbí bímọ tó ràn. Ẹjọ́ ọjọ́ ẹni máa fọ́ wa sùn. Fẹ́mi àti Pasuma ó ti tó. Ìbàdàn àgbọ̀lá máa bọ́ ní Yéṣu mú mi ẹnì kan mọ̀ síbẹ̀. Wọ́n parí ìjà fún wa. Ọmọ ṣe nílẹ̀ ọ̀gá mi ní Pasuma. Ẹsẹ̀ àníwá. Àwọn tí Pasuma ló sọ pé ìbámu. Bàbá olóyè ìyá aláàbí sílẹ̀ wọn náà àdúró. Àtàwọn ẹ̀wẹ̀ ètò ìṣe ọba jẹ́ o. Àbí òṣèré wọn náà aláàbí sílẹ̀ wọn náà àdúró. Àtẹ̀gbọ́n wa o. Aláàbí aláwọ̀ sẹ́fì òde kúlé. Sẹ́fì òkà gbèsò. Aláwo dégúnlẹ́sẹ̀ fi bàbá bíá ọlọ́jà yí pé aláwo ṣe fi o. Ìwé ikú lábí fọ́ ìgbàlẹ̀. Fárámà tó fújì. Bàbá tó sílẹ̀. Ó fẹ́ ṣe eré àtàṣe. Aláàjì kúrúdú sí Abasi o, ó bẹ́sẹ̀ tó sílẹ̀. Aláàjì Akúndé, Akúndé Abasi ọ̀gá. Sẹ́dẹ̀ o, yóò fi àárín gbogbo wa. Àlùkò rẹ̀ lè ṣe ìwọ́n o, bàbá àbọ̀ sẹ́dẹ̀ o, yóò fi àárín wa rẹ́mi. Orí jẹ́jẹ́ wọn ṣeré, ẹ̀kọ́ mi lélẹ́rẹ́, ìlú ìyá rẹ̀ sí wọn. Lọ́jọ́ ni mo ń ṣe ẹ̀bùn ìrere gbogbo ilẹ̀ sí náà. Ẹnu àwọn tí ń dárúkọ yìí ó dá ẹ́. Àwọn náà sọ̀rọ̀ yìí. Tó bá ní sùúrù mọ́ lọ́dọ́ la, ẹni tó bá ní nọ́mbà àwọn pẹ̀lú ọ́ ló dá ẹ sọ báyìí. Àbíkẹ́ ẹsẹ̀ ńlá gbèsè, àbíkẹ́ jẹ́ ẹ̀kọ́rin pé mo sọ báyìí. Àríwá ti kú jù. Àwọn tí ń dárúkọ báyìí kẹ́ ẹ tó lè ra àríwá máa sọ dá. Àtàwọn
tó lè láàrin wa. Ẹ tó lè láàrin wa. Òwe máa ń gbọ́dọ̀ ọba kò tí ì sí máa pọ̀ dáadáa. Ó dá obìnrin mi sí ní pé ẹ̀ńdẹ́ bá jẹ́ blọ́gà. Ẹ ṣí àdúgbò ẹ̀ nífẹ̀ẹ́ wa ni ẹ̀ fẹ́ràn wa ni. Lẹ́sìn jẹ́ blọ́gà. Ó ṣe wá jẹ́ àwọn nìkan lẹ́ ń blọ́g. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìta ṣe tó dá o. Ẹ jẹ́ kó gbọ́. Ìta ṣe tí ó dá ẹ jẹ́ kó gbọ́. Abẹ́yìn o. Ẹ má ṣe tí ó dá àwọn ṣe ẹ̀dẹ́ o. Ṣé má ṣe bí rárá? Afẹ́kẹ́ máa wíhùn kankan lórí wa mọ́ báyìí. Gbogbo dáadáa bá ṣe ní kẹsàn. Ìta ṣe tí ó dá. Pẹ̀lú bá sì ní ìṣe kàbẹ̀yìn ọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ bá kó bá sí máa lọ náà. Ẹ ti mú táyé kọrẹ́nsì ni o. Bẹ́ẹ̀ bá ní ìrètò ẹ̀kú táyé. Ẹ̀kú pẹ́ nìkan lé o. Ẹ̀kú àwọn fojú jẹ ni. Ẹ̀kú bá aṣọ níyà ọmọ ṣe ẹni bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá kó táyé. Ẹ ti táyé bá sí máa ní. Bẹ́ẹ̀ bá kó bá sí máa. Ẹ ti ní àkọrẹ́nsì mú dáadáa. Yàrá Mùsùlùmí ọ̀nà ìyàdìrò wá láàrin ẹjọ́ wa bẹ̀yìn ọ́. Ẹ ti bí ọmọ aláìka ní aláìlú wa. Ẹ ti bá ọmọ aláìka ní. Ẹ ti bá ara òṣèré lè mọ́tò ẹ̀yà. Ọba ní kíkà kíkà mi ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ̀yà. Bẹ́ẹ̀ bá búrẹ̀ ní àlùkò. Gbogbo ní Fújì rẹ̀ kú. Ẹ máa máa gbọ́ lẹ́nu ẹnì kọ̀ọ̀kan látàlẹ́ yìí. Ẹjọ́ agbẹ̀yìn ẹ̀yìn fọ́ọ̀sì òkè máa gbọ́ dáadáa máa gbọ́ ní Yéṣùfù yẹn máa ṣe sọ síta ẹ̀yin tó bá ń gbìjà mi ẹ fi pírẹ́ǹsì ọmọ ṣe rẹ̀ níbẹ̀ ẹ̀yin tó ń gbìjà ẹni kejì mi ẹ fi pírẹ́ǹsì o àwọn fẹ́ alála ni wọn mọ́ táyé after 50 years ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ mi Yéṣùfù fún bẹ̀yìn ẹ̀yin tó ẹ máa wọ́. Ẹ máa wá fọ́lọ́ọ̀sì. Ẹ jọ̀wọ́ ẹ máa bá Fújì gẹ́gọ́ o. Aláàlá òòrùn. Ẹ ló sùn. Ẹ ló kún fún àìsùn pa ìwé. Ẹ jọ̀wọ́ bá bá mú bá a sùn máa. Ẹ ta ní ìṣòro ẹ̀ ní. Ẹ máa kú dáì. Ẹ kú bá a sùn máa nù o. Bẹ́ẹ̀ bá bá làwọn ṣe é fi wò ẹ kú Pasuma nù o. Bẹ́ẹ̀ bá sọ bàbá tó síbẹ̀ láìka ẹ bú wá sí o Àlàbí Jíbọ́lá ọ̀gá. Gbogbo àgbọ̀dọ̀ àti bọ́ ṣe wọ́pọ̀. Ẹni tí ò bá sọ nínú wọn máa bọ́ ní Yéṣùfù mi. Òun náà máa mú lálábòsí láàrin wa àti bọ́ ṣe wọ́pọ̀. Kò sí túrọ̀tì láàrin wa mọ́. Ẹjọ́ tó ní inú ọmọ ẹni tá a bá ṣe ẹni tí kò bá ṣe tó fọwọ́ ẹni tá a lọ fi máa ń sùn àbá tó bá rí tó bínú o ẹjọ́ Yéṣùfù ẹjọ́ ní kí Pasuma dáadáa tó bá bẹ̀rẹ̀ ẹni máa lè ṣe ìṣúlẹ̀ àlàó máa láìka abẹ́yìn ẹ bá bọ́ ṣe ọkọ ni o bá a ṣe kúrò àwọn báyìí orí Fújì yìí kò tẹ́ wa lọ́rùn ojú tó fi ń wò wá kò tẹ́ mi lọ́rùn débi sí abẹ́yìn o ẹ pé kí ló fà sórí yìí o òun tó fà sórí yìí Yéṣùfù yẹ̀ wò ẹ pé kí ni mo rí tí mo fi pápá sílẹ̀ náà. Paramọ́lẹ̀ òun tó jẹ́ pápá lẹ̀. Lálẹ́ Fẹ́fúrárì Babodi Yéṣùfù lọ́dún yìí. Ọ̀nàrẹ́bù Yéṣùfù Abábídílé. Oníkáyé Oládì ní Màìsó. Kórè ní ìwé mọ́dé. Wọ́n tí ìlú ọdún kan. Ẹni ìlà ṣe masters. Ẹ tún ní kí n padà sí skul. Kí n máa ṣe láyà. Ẹ wọ́n ní wọ́n ṣòṣèlú. Èmi kàn lé. Mo bọ́ bẹ̀ ńlẹ̀. Mo ń jẹ́ ẹlẹ́jọ́ dáa fún mi o. Kọ́ńpọ̀ mi.
most youngest honourable ṣe ìlọ́dún mẹ́ta ṣe náà jẹ bàbá mi. ẹ ṣe kúlẹ̀ ara yín lọ́la ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. ẹ má borúkọ dé fún mi jẹ́ bàbá. ìjẹ́ ẹ̀ mo ti ní lọ́kàn bí parí pàṣẹ bóyá lọ́dọ̀ balẹ̀ kò ní mí nì pàṣẹ ti dọ̀ balẹ̀ ẹ̀fẹ̀ ní kan rí kò ní mí nì bí bá ti dọ̀ balẹ̀ ẹ̀fọ̀ ká Jíbọ́lá kò ní mí nílẹ̀ o. ẹ̀yin tẹ fẹ́ àmì èso ìyẹn máa ṣe mí ẹ̀yin tẹ wá fẹ́ràn máa ṣe bẹ́ẹ̀ ló ṣe gbàdọ̀ balẹ̀ bẹ́ẹ̀ máa ṣe kú. àbẹ̀yẹ èso pẹ̀ jọ̀wọ́ ẹ máa wà fún ìwà mọ́. ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Pasuma fans club táyé lónìí dẹ̀ lámọ̀. ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Pasuma fans club Pasuma lónìí dẹ̀ lámọ̀. ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tàbá yẹlúwà. àwọn fans sábà àbábọ̀ ní èsì ló náwó fún wa o. bí àṣàpá bàbá àṣìlẹ̀ ìṣèjọba pàtàkì tó tó bá lọ náwó fún Pasuma o inú mi àwọn tó. Bọ́lá làwọn máa lága tó bá náà. Bọ́lá táwọn ẹni sílẹ̀ èèyàn gbogbo wa. Ẹjọ́ ó ti tó báyìí. Ó ti tó báyìí. Iṣẹ́ tá a ṣe dàbí dé lọ́nà. Dàbí kọ́lé dàbí bímọ tó ràn. Ẹjọ́ ọjọ́ ẹni mọ́kàn wá sùn. Fẹ́mi àti Pasuma ó ti tó. Ìbàdàn àgbọ̀lá àbábọ̀ ní Yéṣu mú mi ẹni kankan síbẹ̀. Wọ́n parí jà fún wa, ọmọ ṣe nílẹ̀, ọ̀gá mi ní Pasuma, ẹsẹ̀ àníwá, àwọn tí Pasuma ló sọ pé ìbàdàn.